At-takbir. Allahu Akbar. Gbogbo àwọn tí ó bá wa dá sí ètò náà Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Àmín. Àwọn ibi tí ẹ ti mówó náà Ọlọ́run bá fi ọ̀pọ̀ rọ́pò Àmín. ní agbára Ọlọ́run Àmín. nítorí ohun tí ẹ ṣe torí ti Ọlọ́run àti tànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ rí wípé tí a bá ń ṣe bá ṣe ń ṣe yìí táwọn èèyàn sì ń jáde bá ṣe ń jáde yìí prógrámù náà yóò máa lọ torí comparative ó jẹ́ prógrámù tẹ́ pé ó dùn gan dáadáa téèyàn sì máa ń rẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. lẹ́jọ́ tí à ń bá lọ ààrẹ ni tí tó gbangba sùn lọ tó fẹ́ jẹ 80,000 times 4 tẹ́ mo yí rẹ̀ sá ṣe calculator yín lè gbé 80,000 lọ́nà mẹ́rin ààrẹ ni tí gbangba sùn lọ yẹ tó lè jẹ́ 320 owó yóò ra dẹ̀ ní ọ̀wẹ́ náà ààrẹ ni tó lè jẹ́ o a máa wulẹ̀ làágùn ìdàn kò sẹ́ni tó lè jẹ́ kò sí ẹni òun tán fi dáa tó lè gbà wọ́n lè gbà ṣùgbọ́n kákan tó a sì yẹ Kákan yanjú ẹ̀. ká yanjú ẹ̀ fún àwọn èèyàn wa kí wọ́n lè mọ̀ wípé irọ́ fúngbà díẹ̀ ni alákọ̀ọ́kọ́ tí máa kọ́ mú wá ó ní nípa pé táìmù wo ni wọ́n pa Jésù. In John chapter 19, verse 14 to 15. John chapter 19, verse 14 to 15. Nakib, ẹ máa bá mi ṣí Mark chapter 15, verse 25 sílẹ̀. Ó jẹ́ ìpalẹ̀mọ́ àjọ ìrékọjá. Ó jẹ́ ìpalẹ̀mọ́ àjọ ìrékọjá. Ó jẹ́ ìwọ̀n wákàtí ẹ̀kẹfà. Ó jẹ́ ìwọ̀n wákàtí ẹ̀kẹfà. Ó sì wí fún àwọn Júù pé Ó wá sọ fún àwọn Júù wípé ẹ wo ọba yín. ẹ wo Jésù ọba yín. Nítorí náà wọ́n kígbe wípé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí kígbe wípé mú un kúrò. mú un kúrò mú un kúrò Yàn má àgbélébù. níwọ̀n wákàtí ẹ̀kẹlò Ẹ̀kẹfà. wákàtí ẹ̀kẹlò Ẹ̀kẹfà. wákàtí ẹ̀kẹlò Ẹ̀kẹfà. ni máàkì bá ní Jọ́ọ̀nù yé tanra rẹ̀ irọ́ rẹ̀ ti pọ̀ jù kò máa rí bẹ́ẹ̀ o sí bẹ́ẹ̀ èmi gangan máàkì gan ló ṣojú ẹ̀. Okay. Mark chapter 15 verse 25. Ẹ máa. Mark 15 25 ẹ máa gbọ́ o àkókò mélòó tá a mú nínú méjèèjì. 25. Mark 15 25. Ní wákàtí kẹta ọjọ́. Ní wákàtí kẹta ọjọ́. No 6 ló gbọ́dọ̀ wà ń bẹ̀ wákàtí kẹta ọjọ́ pẹ́ wákàtí kẹfà ló gbọ́dọ̀ wà ń bẹ̀ ẹ ṣe mistake ni. Ní wákàtí kẹta ọjọ́. Àfa àtàmọ́ ìkàkùkà lẹ́yìn kànáà. Tó wà ń bẹ̀ nìkẹ́. Ohun tó wà ń bẹ̀ nìkẹ́. Yes kẹ́. Èdè Èkó lè máa kọ sọ kẹ̀kẹ́kẹ́ dẹ́dẹ́dẹ́. Ntó kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ wà ń bẹ̀ ní kẹ̀dẹ̀kẹ́. Wákàtí kẹta ọjọ́. Ní wákàtí kẹta ọjọ́. Òun ni wọ́n kàn án mọ́ àgbélébù. Àtẹ̀bí. Allah ẹ máa wo nǹkan o. Ikú ẹnìkan ni o. Ẹnìkan ṣoṣo. Ẹnìkan ṣoṣo. Jọ́ọ̀nù ní wákàtí ẹ̀kẹfà gan wọn àti ẹ̀ tí pa. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rojú ẹ̀ lọ́wọ́ ni. Náà ẹ̀sẹ̀ wá ń pariwo pé ẹ mú kúrò after 6 hours. Ẹ kàn mọ́ àgbélébù. Máàkì ní no John nonsense ló ń sọ. Láti wákàtí kẹta náà ti pa. Ẹjọ́ èwo la bìlífù nù méjèèjì. Yes. Ọ̀rọ̀ àròsọ tálùkùránì ń sọ nìyẹn pé àwọn tí ń kọ àkọọ́lẹ̀ ń pa ikú Jésù wọ́n ń tẹ̀lé àròsọ wọn sí bẹ́ẹ̀ wọn ní màmú dájú ń parẹ̀ ẹni ó di wàán ó di wàán ẹlẹ́ẹ̀kejì ó lè mélòó ló bú Jésù lórí igi àgbélébù. Okay. Ẹ bá wọn lúùlù. Ẹ má pariwo mọ́ ń bẹ̀ yẹn. Chapter 23 verse 39. Luke. Chapter 23 verse 39 and Matthew chapter 27 verse 44. Yeah.
ó pọ̀ ńlẹ́ni Okay. bíbélì Àti ọ̀kan nínú àwọn arúfin. mélòó náà pé Ọ̀kan nínú àwọn arúfin. àti ọ̀kan nínú àwọn arúfin Tí a gbé kọ́ ń fi ṣe ẹlẹ́yà wípé tí a gbé kọ́ ń fi Jésù ṣe ẹlẹ́yà wípé bí wọ́n bá ṣe Kristi bí wọ́n bá ń ṣe Kristi gba ara rẹ àti àwa là. gbára rẹ àti àwọn ibi tá a máa ń kà láti jọ tá a ti wà nù Christianity nìyẹn pé olè apá ọ̀tún wọ́n lọ àbí apá òsì dẹ̀ ni wọ́n lọ ló bú Jésù wọ́n lé olè gan ló bú Ọ̀kan nínú àwọn arúfin. wọ́n ní ọ̀kan nínú àwọn arúfin tí a kàn mọ́ àgbélébù pẹ̀lú rẹ̀ wọ́n sì fi ṣe ẹlẹ́yà ní Mátíù bá tún ní Lúùkù yé tanra rẹ̀ irọ́ rẹ̀ ti pọ̀ jù kò máa rí bẹ́ẹ̀ o sí bẹ́ẹ̀ kí ló dé tó fi ń parọ́. Matthew chapter 27 verse 44. Ṣé ẹ ti rí 27:44. Okay. Àwọn olè tí a kàn mọ́ àgbélébù pẹ̀lú rẹ̀ sì ń fi ṣe àwọn olè ẹjọ́ èèyàn mélòó náà máa ń lo àwọn fún. Àwọn olè. Nọ́nsẹ̀nsì lẹ́yìn kásẹ̀. Ọ̀kan ló gbọ́dọ̀ jẹ́. Àwọn olè. Alọ́kan olè kíni? Àwọn olè kíni? Àwọn olè tí a kàn mọ́ àgbélébù pẹ̀lú rẹ̀. Àwọn olè tí a kàn mọ́ àgbélébù pẹ̀lú rẹ̀. Sì ń fi èyí náà gún lójú bákan náà. Àwọn méjèèjì wá ń fi èyí náà gún lójú bákan náà. Ó fi hàn pé olè dáta ẹ̀kàn mọ́ Jésù gan pọ̀. Àwọn nínú èdè òyìnbó di robbers ó ti ní ẹ̀sìn lẹ́yìn robbers àwọn olè ẹjọ́ ṣé ọ̀kan ló kú ni àbí méjèèjì èwo la fẹ́ gbàgbọ́ nu méjèèjì nínú ìwé kan náà tá a gbà pé ìwé ọ̀rọ̀ Ọlọ́run ẹjọ́ ohun táwọn èèyàn wá ń tẹ̀lé nìyẹn o ó di mélòó méjì ẹlẹ́ẹ̀kẹta ta ni ẹni tó gbé àgbélébù Jésù ẹ bá ṣí Matthew chapter 27 verse 32 ẹ wá bá mi sí 32 John chapter 19 bí wọ́n sì ti jáde John chapter 19:17 bí wọ́n sì ti jáde wọ́n rí ọkùnrin kan ará Kírénì. wọ́n rí ọkùnrin kan Símónì ará Kérénì tí ń jẹ́ Símónì. Òun ni wọ́n fi agbára mú láti ru àgbélébù rẹ̀. Òun ni wọ́n fi agbára mú láti ru àgbélébù Jésù. Nígbà tí wọ́n sì dé ibi tí a ń pè ní Gọ́gọ́tà. Èyí ni ibi agbárí. Wọ́n fi ọtí kíkan tí a dàpọ̀ mọ́ òróró fún wọn láti mu. Wọ́n fi ọtí kíkan tí a dàpọ̀ mọ́ òróró wọ́n fi fún láti mu. Jésù náà mọtí. Nígbà tí ó sì tọ́ wò. Ó kọ̀ láti mu. Ó ti tó. Wọ́n mú ọkùnrin kan Símónì ará Kérénì ó bá ru àgbélébù rẹ̀ débi tí a ń pè ní Gọ́gọ́tà níbi agbárí. Jọ́ọ̀nù bá tún ní Mátíù yé tanra rẹ̀ irọ́ rẹ̀ ti pọ̀ jù kò máa rí bẹ́ẹ̀ ó sí bẹ́ẹ̀. John chapter 19 verse 17 ẹ tún gbọ́ ohun tó wí ọ̀rọ̀ Bíbélì mọ́ sùn mi o. Ìwé àdánwò. Nítorí náà wọ́n mú Jésù. Ó sì jáde lọ. Ó ru àgbélébù fúnra rẹ̀. Sí ibi tí a ń pè ní ibi agbárí. Ní èdè Hébérù. Tí a ń pè ní Gọ́gọ́tà. Sọ́ọ̀ ló rú ni àbámbá rú. Àti ẹ̀rẹ́ ní tó fẹ́ jẹ owó báyìí. Ó sì kẹyọ kan, wọ́n sì lè jẹ. Sọ́ọ̀ ló rú ni àbí àbá rú ni. Ẹnìkan ṣoṣo ìwà ń ta àkórà wọn. Wọ́n wá ní ká máa tẹ̀lé Bíbélì wọ́n á máa parọ́ fún wa Holy Bible. Wàláì orúkọ tó yẹ kán ti ẹ̀ sọ gan-an.
ẹ má jẹ́ fún lórúkọ Holy Bible kí níbo ló ń lì sí. ó kẹyọ kan lẹ̀. mo mọ eléyìí ló burú jù mo mọ̀ má fi sí gbẹ̀yìn ni eléyìí ló wà fantastic and fantastic koko. very very clear. ó ní agbára tán. yes. ó fẹ̀jú tán. ó ga jù. gbogbo àpáta náà láti gbọ́ tàn yẹn wọ́n máa ń sọ dáadáa. Júdásì oníṣẹ́ oró ojú tì ọ́ o Jésù jíǹde. Júdásì olè ó pa Jésù jẹ olè ó ta Jésù olè ó kan Jésù mágbélébùú olè ẹni ẹlẹ́ni jẹ́jẹ́ ara rẹ̀ tí ó mọ̀ kankan nípa Jésù wà láìtàláì. Bíbélì kan wà tá ń pè ní gospel according to Judas. Ìrètí Bánábà, ìrètí Júdásì, ìrètí Júdásì lọ́kọ̀ wà láyọ̀ yọkọ̀ ònú Bíbélì ni. Bánábà náà kọ tiẹ̀. Bánábà náà kọ tiẹ̀ wọ́n yọkọ̀ ònú Bíbélì ni. Júdásì kọ̀wé. Júdásì yẹn wà láìtàláì. Ọwọ́ àná ìwé pé gbogbo àwọn tó bá sọ pé mi ni mo fi Jésù hàn orí wọn dàrú. Júdásì ló ìmọ̀ sọ. nǹkan pa Jésù kọ̀ọ̀kan mi wà láìtàláì. Wọ́n kàn pa ohun tó wá dùn mí lónìí wípé wọ́n pa orúkọ rẹ̀ jẹ́ nígbà tó ń sọ. wọ́n pa orúkọ Júdásì ẹni jẹ́. Kristian wo lẹ́ni tó ń sọ ọmọ náà ní Júdásì. láéláé wọ́n ti bá a. akẹ́ bo orúkọ ẹni ẹlẹ́ni jẹ́. yes. ìyẹn bá yẹn ẹlẹ́ẹ̀kejì kan tó tún yà mí lẹ́nu ni wípé Jésù tẹ̀ ń sọ kó fẹ́ wá kú fáráyé ǹjẹ́ bí Júdásì ò bá fi Jésù Sunday ní Jésù pa. ẹ dá mi lóhùn ṣé wọ́n lè pa Jésù tí ó bá fi hàn ṣé wọ́n lè rí pa ok ṣé iṣẹ́ rere ni Júdásì ṣe ni àbí iṣẹ́ burúkú Kristian iṣẹ́ burúkú ló ṣe tí wọ́n bá fi hàn wọ́n lè rí pa náà. kò dẹ̀ lè sí ìgbàlà. kò dẹ̀ lè sí ìgbàlà náà. yes kò lè sí salvation kẹ. wọ́n wá máa parọ́ mọ́ ọlọ́mọ Jésù ẹni ẹlẹ́ni ọ̀nìyàn lẹ́yìn tí ó fẹ́ kú jẹ́jẹ́ rẹ̀. Júdásì. John chapter 7 verse 1 ẹ máa gbọ́ ẹ máa ohun tí Jésù ṣe o John chapter 7 verse 1 ẹ lè bá sí John chapter 11 verse 53. John 7:1. okay. John 7:1 then John 11:53. Jésù 7:1. Jésù jẹ́jẹ́ rẹ̀. lẹ́yìn nǹkan wọ̀nyí. Jésù rìn ní Gálílì. Jésù rìn ní Gálílì. nítorí kò fẹ́ rìn ní Jùdíà. kò fẹ́ rìn ní Jùdíà kí ló fà á. nítorí àwọn. kí ló fà á tí ò fi rìn ní Jùdíà mọ́ tó fi jẹ́ pé Gálílì ni ti rìn Jésù wa ń pọ́ rìn ń pọ́ Olúwa tó lùgbàlà nípa ń pọ́ rìn. nítorí àwọn Júù ń wá ọ̀nà àti pa. nítorí àwọn Júù ń wá ọ̀nà àti pa Jésù torí ẹni ò ṣe rìn ní Gálílì mọ́ ọ wá ń lọ sí Jùdíà ìwà ń pọ́ ń sá kí ẹ̀ máa sá fún ẹni tó fẹ́ wá kẹsẹ̀ aráyé lọ. kò yẹ kó sá náà. John 11:53 eléyìí ló tẹ̀ burú jù wọ́n tẹ̀ ní Jésù fi gbogbo ìlú lẹ̀ ó sá lọ sínú igbó. John 11:53 Jésù fi ìlú ẹ̀ lẹ̀ ó wá sá lọ sínú igbó torí ikú náà ni ẹ wá ní Jésù. nítorí náà láti ọjọ́ náà lọ ni wọ́n ti jọ gbìmọ̀ pọ̀. wọ́n ti gbìmọ̀ pọ̀ sí Jésù láti pa á. nítorí náà Jésù kò rìn ní gbangba láàrin àwọn Júù mọ́. ohun tí ó ṣe wá tá a fi mọ ṣaka tá a fi lè yan fandafanda láàrin ọ̀wọ̀ ẹ̀nà kò ní ṣẹlẹ̀ sí wa o. kò lè rìn ní gbangba láàrin èèyàn mọ́. láàrin àwọn Júù mọ́. ṣùgbọ́n ó ti ibẹ̀ lọ sí ìgbèríko kan. sá lọ sí ìgbèríko kan. tí ó súnmọ́ aginjù. bàbá mùsùlùmí ó sá aginjù. máa ya nìyẹn ó ya dáadáa. ẹ mọ bí táwọn pè aginjù inú gbó kìjìkìjì Jésù sá lọ sí aginjù. Olúwa àtolùgbàlà tó fẹ́ kú fẹsẹ̀ ìwà ń sá torí ikú. kò fẹ́ kú. ṣùgbọ́n kò yé wọn kò sì ní yé wọn. mo sọ fún ẹnìkan mo ní wò ó jẹ́ ẹ sọ ohun tí Jésù wá sọ fún ọ jẹ́ ẹ sọ ohun tó wá sí ilé ayé fún ọ. Jésù ò wá láti wá kú. fẹsẹ̀ wa. torí kí ni Jésù ṣe ń bẹ̀bẹ̀ ní Deuteronomy chapter 21 verse 23 ó ti wà ń bẹ̀ nínú òfin Mósè wípé ẹnikẹ́ni tí a bá ti kàn má gbélébùú o ẹni ègún Ọlọ́run ni Jésù ò sì fẹ́ jẹ́ ní ègún. That is the reason tó ṣe ń pray tí ń sáká kiri pé wọn gbọ́dọ̀ pàmẹ́tẹ́ tó bá ti lè pa wọ́n á máa fi ṣe yẹ̀yẹ́ pé wòlíì èké ni. That is the reason why òun ló ṣe ń sá káàkiri pé òun ò fẹ́ kú. mo wá ní now ẹ wo ohun tí Jésù wá ṣe Luke chapter 4 verse 43 tàbí Mark chapter 1 verse 38 ohun tí Jésù wá ṣe ilé ayé rèé.
Jésù ò tiẹ̀ mọ̀ kankan pa à ń kú àgú wà láì kò mọ̀ kankan pa rẹ̀ wọ́n parọ́ mọ́ ni. ṣùgbọ́n ó sì wí fún wọn pé èmi kò lè ṣàì má wàásù ìjọba Ọlọ́run. èmi Jésù mi ò lè ṣaláì má wàásù ìjọba Ọlọ́run. fún ìlú mìíràn pẹ̀lú. lọ sí ìlú mìíràn báwa náà ṣe ń káàkiri tá à ń lọ sọ́wọ́ ẹ̀nà tá à ń lọ gbogbo ẹ̀ tá à ń káàkiri. nítorí náà ni a sáàṣe rán mi. Àtẹ̀bí. Allahu Akbar. Kí n bá wàásù lọ́lọ́run sọ irọ́ mi for this purpose I have been sent. Torí tọ́lọ́run ṣe rán mi nìyí kí n wá ṣe wàásù ni. Wọ́n àná mi láti wá kú. Fẹsẹ̀. Kí ló dé tá wá ń parọ́? Torí ìdí èyí lásàṣe ṣe kí ni lásàṣe rán mi. Mark 1:38 náà kí ló tún sọ? Àwa ń parọ́ pé ó kú kí ni? Mark 1:38 ẹ máa bá mi sí Luke 18:18 Matthew 19:16 Mark chapter 17 verse 10 àbí 10:17 jàre eléyìí tẹ́ bá ti rí inú mẹ́ẹ̀ta nǹkan kan ló wà ní mẹ́ẹ̀ta. ó sì wí fún wọn pé ẹ jẹ́ kí a lọ sí ìlú mìíràn. kí èmi kí ó lè wàásù níbẹ̀ pẹ̀lú. nítorí èyí lè èmi ṣàṣe wá. Good. Torí èyí ni mo ṣe wá. Mi ò wá láti wá kú. Luke 18:18 tàbí Matthew 19:16 or Mark chapter 17 to 18. Luke 18:18. Eléyìí tẹ́ bá ti rí. Ṣé ẹ rí ohun tó wà nù bí? Bí èèyàn bá ti ń tẹ̀lé òfin yẹn tí sì ń sin Ọlọ́run tó mọ Ọlọ́run lọ́kàn ṣoṣo ó ti wọ ìjọba ọ̀run. Ìjòyè kan sì béèrè lọ́wọ́ rẹ̀. Good. Ìjòyè kan béèrè lọ́wọ́ Jésù. Wípé olùkọ́ni rere. Kí ni èmi yóò ṣe tí èmi yóò fi jogún ìyà ìnípẹ̀kun? Kí náà pè ní ìyà ìnípẹ̀kun? Ìjọba ọ̀run. Paradise. Kí ni tí mo lè ṣe o tí màá fi wọ àlùjánnà? Jésù sì wí fún pé. Jésù wá sọ fún mi pé. Èéṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere? Arákùnrin sọ gbádùn. Èéṣe tó fi ń pè mí lẹ́ni rere? Jésù Olúwa tó dùgbàlà nìyẹn o. Ẹni rere kan kò sí. Ẹni rere kan ò sí. Bí kò sí ẹnìkan. Èyí nìní Ọlọ́run. Àtẹ̀bí. Allahu Akbar. Èyí nìní Ọlọ́run. Ìwọ mọ òfin wọn ni. Jésù wá ń sọ fún wípé arákùnrin ó fẹ́ wọ bí iyè. Ǹjẹ́ wọ́n mọ òfin wọn ni? Má ṣe ṣe panṣágà. Má ṣe pànìyàn. Má pànìyàn. Má ṣe jalè. Má ṣe jẹ́rìí èké. Má jẹ́rìí èké. Bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ̀. Ó sì wí pé. Arákùnrin yẹn wá sọ fún Jésù pé. Gbogbo nǹkan wọ̀nyí lé èmi ti pamọ́ láti ìgbà èwe mi wá. Gbogbo nǹkan wọ̀nyí lèmi ti ń pamọ́ láti ìgbà èwe mi wá. Nígbà tí Jésù sì gbọ́ èyí. Ó wí fún pé. Jésù wá wí fún pé. Ohun kan ni ó kù fún ọ. Ohun kan ni ó kù fún ọ síbẹ̀. Ṣé rí ohun tí Jésù sọ bí kò sí bàbá ńlá pásítọ̀ tó ń bí dá láyé. Tán láwọn ń tẹ̀lé Jésù àwọn sì Jésù tí wọ́n lè ṣe ohun tí Jésù sọ níbi pé kán ṣe kán bá lè rí ìjọba ọ̀run wọ̀. Lọ ta gbogbo tí o ní. Lọ ta gbogbo nǹkan ìní rẹ. Kí o sì pín fún àwọn tálákà. Ìwọ ó sì ní ìṣúra ní ọ̀run. Ó ní ìṣúra ní ọ̀run. Kí ló dé táwọn pásítọ̀ ń lo jẹ́ẹ̀tì? Sì wá kí o máa tọ̀ mí lẹ́yìn. Wá kó máa tọ̀ mí lẹ́yìn. Kí ló dé táwọn ń lo jẹ́ẹ̀tì? Kí n sáré digress mo fẹ́ mu wá lánàá tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo gbàgbé mo ti rántí sìn. Ẹ wo nísìnyí báyìí wọ́n lá ń gbàwẹ̀ lẹ́ǹtì. Àwẹ̀ lẹ́ǹtì. Gbogbo wọn tó bá sọ pé àwọn ń gbàwẹ̀ lẹ́ǹtì wọ́n kàn fi tá bá ń gba ẹni tí bá ń gbanú wọn ni o ń fìyà jẹra rẹ̀ lásán. Torí pé kí ni kò síbi tí Jésù ti ní kán gbàwẹ̀. Jésù nìkan ló gbà. Àwẹ̀ tí Jésù wá gbà ó gbà ní odidi 40 ọ̀sán àti òru. Kí ló dé tán jẹun lálẹ́? Tó bá tẹ̀lé ń gbàwẹ̀ yẹn kí ló dé tán jẹun lálẹ́? Wọ́n ṣe fọ́lọ̀ Jésù. Jésù dẹ̀ sọ ní John chapter 5 verse 30 pé nígbà tí ẹ bá tó tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ tó di ọmọlẹ́yìn mi tòótọ́. In Matthew chapter 12 verse 30 ẹ bá ń ka bẹ̀yẹn ó tiẹ̀ lo fọ́múlà kan bí ìtẹ́ pé Matthew chapter 12 verse 30 fọ́ká síbẹ̀. 12. Matthew 12:30.
nígbà tẹ́ bá tó tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ tó dọmọ lẹ́yìn mi tòótọ́ tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀ ń tẹ̀lé Jésù ó yẹ kẹ́ máa gbà àwẹ̀ lọ́tẹ̀ nípa ẹ̀fẹ́ gbà láì jẹun fún ìdí 40 days yẹn ni àwọn àmọ́ ẹ̀fẹ́ tẹ̀lé Jésù tòótọ́. ẹni tí kò bá wà pẹ̀lú mi. ẹ máa gbọ́ o ẹni tí kò bá wà pẹ̀lú mi Jésù ní sọ̀rọ̀ o. ó ń ṣe òdì sí mi. ó ń ṣe òdì sí mi. ẹni tí kò bá sì bá mi kó pọ̀. ẹni tí ò bá bẹ́ẹ̀ mi Jésù kó pọ̀ ó fọ́ká síbẹ̀ ó fọ́ká síbẹ̀. You can see. So gbogbo ohun tó ń ṣe yẹn wọ́n gbé kalẹ̀ ní inú mi dùn wípé ìgbà ní last week tó fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn tó ń sọ pé wọ́n ṣe Ash Wednesday mò ń gbọ́ rédíò mò ń gbọ́ Chief Said tó wà ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà wọ́n wá gbé bíṣọ̀bù kan wá síbẹ̀ bíṣọ̀bù yóò wá láti máa sọ pé lóòótọ́ o Jésù ò ní káwọn gba àwẹ̀ kò sì sáwẹ̀ lẹ́ǹtì nínú Bíbélì ṣùgbọ́n àwọn bàbá wọn nígbà náà àwọn ló gbé kalẹ̀ wípé èèyàn ò lè wà lásán nípa tara aláìmọ́ gba àwẹ̀ wọ́n ní ó ní wọ́n gbé kalẹ̀ ní 1817 ni wọ́n dá àwẹ̀ lẹ́ǹtì lẹ̀ ẹ wá máa wà àwẹ̀ lẹ́ǹtì yẹn o wọ́n á gbàwẹ̀ ní Monday wọ́n á gbà ní Tuesday wọ́n á gbà ní Wednesday wọ́n á gbà ní Thursday wọ́n á gbà ní Friday wọ́n á gbà ní Saturday wọ́n á ní gbàwẹ̀ ní Sunday wọ́n ní Sunday yẹn o àwọn gbọ́dọ̀ máa fi bọ̀wọ̀ fúnlé Olúwa ni ọjọ́ Olúwa wọ́n sì ń gbàwẹ̀ o àwẹ̀ yẹn dẹ̀ tún rèé tó bá dago 12 o lè jẹun o ti gbàwẹ̀ náà ni. Even though ní àwọn chọ́ọ̀chì kan tó bá mu minerals kò bá àwẹ̀ jẹ́ àwọn gbàwẹ̀ lọ náà ni. wọ́n á dẹ̀ máa criticize àwa. wọ́n á máa criticize pé àwẹ̀ yín yẹn síbẹ̀ ń jẹun lóru. ẹ wá gbà wò ẹ wá tọ̀ wò kẹwọ́ bó ṣe dùn tó. of course. àwa sì rè àwa lẹ́rìí àwẹ̀ táwọn ń gbà. kó tẹ̀ pẹ́ẹ́rì náà wà nù Bíbélì náà àti lọ́bẹ̀ ni. wọ́n criticize Islam. wọ́n máa criticize wa àwa tá a wà lójú ọ̀nà kì í ṣẹ̀bi wọn. ṣùgbọ́n ti jẹun lóru. ẹ bá mi sí Kúránì chapter 2:120 ẹ máa gbọ́ ntọ́ lọ́n sọ ń bẹ̀. ibi tá a fẹ́ ká yìí ìwọ mùsùlùmí tó bá ti gbọ́ tó bá ti wá mú ọ lọ́rẹ̀ ìdágígí torí pé wọ́n bá sọ ọ́ lẹ́nu ládùúgbò torí kò bá máa rí àmàlà jẹ àti tọ́kí tó rí jẹnu ilé ẹ̀ tó bá dọjọ́ dájọ́ ọmọ ọ̀rọ̀ fọlọ́ nínú tọ́lọ̀ sọ nù Kùránì Ọlọ́run ní má ṣe mú wọn lọ́rẹ̀ ẹ má mú wọn lọ́rẹ̀ wọn à fẹ́ rere kankan fún yín wàláhì tàláhì bámi ka Kùránì chapter 2:120 jàre tàbí tàbí dẹ́rẹ́ Kùránì chapter 2:11. àwọn Júù àti kristẹni àtàwọn kristẹni kò ní yọ́nú sí ọ. wọn à ní yọ́nú sí yín. àfi ìgbà tí o bá tó tẹ̀lé ẹ̀sìn wọn. àtẹ̀bí sọ pé láì wọn bẹ́ẹ̀ ṣe ń wò wọn yẹn tán ń wo mùsùlùmí wọn nífẹ̀ẹ́ yín síbi kankan àfijọ́ tó bá tó darapọ̀ mọ́ wọn. sọ pé Ọlọ́run wa ní sọ pé èrè ànábì. dájúdájú ìmọ̀nà ti Allah ní ìmọ̀nà. ìmọ̀nà ti Allah ní ìmọ̀nà ìsìláàmù ní ìmọ̀nà. tí o bá sì fi tẹ̀lé ìfẹ́ inú wọn lẹ́yìn èyí. tó bá fi tẹ̀lé ìfẹ́ inú wọn lẹ́yìn èyí. tí ó dé bá ọ nínú ìmọ̀. tó wá dé bá ọ nínú ìmọ̀ pé ìsìláàmù yìí ní ọ̀nà o. nípa Islam. ìwọ kò ní rí aláfẹ̀yìntì kan tàbí olùrànlọ́wọ́ kan. o ò ní rí aláfẹ̀yìntì kankan tàbí olùrànlọ́wọ́ kan láti ọ̀dọ̀ Ọlọ́run Allah. àwọn tí a fún ní tírà. àwọn tí a fún ní tírà ẹ̀dùn bẹ́ẹ̀ o ò ní rí aláfẹ̀yìntì kankan lọ́dọ̀ Allah 1:11 ìdí nìyẹn Ọlọ́run ti kì wá nílọ̀ nínú àlùkùrán Ọlọ́run tó wá kí wá nílọ̀ bí kan Kùránì chapter 1:08 Ọlọ́run ní ẹ má bú Ọlọ́run wọn ẹ sáfi wọn lẹ tẹ bá ti bá wọn sọ tí wọn bá ti gbọ́ ẹ máa wò wọn ràn. kọ́mọ bá bú Ọlọ́run tí yín. kọ́mọ bá bú Ọlọ́run tí yín tọ́jú original torí fèkì làwọn gbé dání. yes. so ti yé so ẹ fi wọn ẹni tẹ bá bá sọ bá gbọ́ ọgbọ forí ara rẹ̀ bó bá kírun tó wà nìkan náà kí lọ́kàn mi bẹ bó bá sì wọ náà kí ni tèmi mi. wọ́n wí pé ẹnìkan kò ní wọ inú ọgbà ìdẹ̀ra. àwọn kírísítẹ́nì ń sọ wípé ẹnìkan ò ní wọ ọgbà ìdẹ̀ra. àfi ẹni tí ó bá jẹ́ Júù. àfẹni tó bá jẹ́ Júù tàbí kristẹni. wọ́n ń post wípé ẹnìkan ò ní wọ ìjọba ọ̀run o àfi tó bá jẹ́ Júù tàbí tó jẹ́ kristẹni. ìyẹn ni èrò wọn. ìyẹn ni èrò wọn. tí wọ́n ń pa
tí wọ́n ń pa sọ pé ẹ mú ẹ̀rí ọ̀rọ̀ yín wá tí ẹ bá jẹ́ olódodo. good ohun tá à ń ṣe nìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ òdodo lẹ̀ ń sọ ojú ọ̀nà lẹ́wà tóòtọ́ ẹ wá bá wa ń bí lónìí bá a ti ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí ẹ mú ẹ̀rí yín wá tó bá jẹ́ pé òdodo lẹ̀ ń sọ Àlùkùránì mi sọ ṣùgbọ́n ẹ má wọrí yóò yé wọn láìpẹ́ ṣùgbọ́n lóòótọ́ tó pẹ́ kó tó yé wọn. torí pé kí ni Quran chapter 5 verse 40 ẹ mọ̀ wulẹ̀ ká Ọlọ́run ní àwọn tí wọ́n pera wọn ní Jew tàbí tí wọ́n pera wọn ní Kristẹni mo bá wọn tẹ́ bá jẹ́mu méjì wọ́n gba apá kan gbọ́ apá kan wọn gbàgbọ́ wọ́n gba ìpá wọn gba Jésù gbọ́ wọn ò sì gba apá kejì gbọ́ tala apá kejì wọn gba Ànábì Muhammadu gbọ́ sallallahu alaihi wasallam. Ọlọ́run ní for this purpose èmi ni mo dá ọ̀tá sí wọn láàrin wọn ní bára wọn ṣe pọ̀ títí di ọjọ́ àjíǹde. Akitẹ́bí ìdí ẹ̀fẹ́ pé ẹ̀ẹ́lẹ́ Christian wọn ní bára wọn ṣe táyé òfin parẹ́ ṣùgbọ́n ibi tó ti máa ń bára wọn ṣe àfitọ́ ẹgbọ́n bá fẹ́ ṣàbòsí lórí Islam tẹ́ bá gbọ́ pé wọ́n ju bọ́ǹbù níbí kan nísìnyí báyìí bóyá wọ́n á fẹ́ ti church pápápá náà ṣe press conference àwọn kan pápápá náà sáré pera wọn ìgbà yẹn lẹ́rìí ibi pastor Redeem lẹ́rìí ti Deeper Life lẹ́rìí kíni wọ́n sáré ṣe meeting tí wọ́n ti fẹ́ ṣàbòsí lórí Islam ṣùgbọ́n tó àti lẹ́gbọ̀n fẹ́ jọ́sìn àlàyé kóńkálukú mọ̀ ṣe tiẹ̀ ni. wọn lè jọ́sìn pọ̀. wọn lè jọ́sìn pọ̀ so à ń sọ èyí kó bá a lè yé wa dáadáa ni tá a bá ti sọ ẹyọkan tó kù tán ibà á wà ṣe mírèkù. ok ẹyọkan tó kù ti Júdásì àbí. ti Júdásì. yes. ẹ bá a ṣí Matthew chapter 27 1 to 5 kẹ̀dẹ̀ bá ń sí Acts of Apostles chapter 1 16 to 18. Matthew 27 1 to 5. eléyìí náà máa ń kà fún wa tí gbogbo Christians gbàgbọ́ láyé pé ikú tó pa Júdásì nìyẹn. ìkejì wọn ti ẹ̀ kárí. Matthew 27 1 to 5. nígbà tí ó di òwúrọ̀. gbogbo àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà gbìmọ̀ sí Jésù láti pa. wọ́n gbìmọ̀ sí Jésù láti pa. nígbà tí wọ́n sì dè é tán. wọ́n sì mú un lọ. wọ́n sì fi lé Pọ́ńtù Pílátù lọ́wọ́. tí í ṣe baálẹ̀. nígbà náà ni Júdásì ẹni tí ó fi hàn. nígbà tí ó rí i pé a dá a lẹ́bi. ó ronúpìwàdà. ó sì mú ọgbọ̀n owó fàdákà náà padà. ó wá mú owó tó gbà lọ́wọ́ àwọn àlùfáà tó fi Jésù hàn ó wá dá owó náà padà. wá ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà. ó wí pé èmi ṣe ní èyí tí mo fi. èmi ṣẹ̀ ní èyí tí èmi fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ hàn. èmi ṣẹ̀ ní èyí tí mo fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ hàn. wọ́n sì wí pé. wọ́n wá sọ fún pé. kò kàn wá máa bójútó owó yóò ti gbowó iṣẹ́. máa bójútó bó ti gbowó iṣẹ́ kí ló tún wá kó fún wa fún ó sì dá owó fàdákà náà sílẹ̀. ní tẹ́ḿpìlì. ó sì jáde. ó sì lọ so. ó lọ pokùnso. ohun tá a máa ń gbọ́ látijọ́ ní ẹgbẹ́ tẹ́ bá bí ẹni Christian léèrè pé ikú wo ló pa Júdásì wọn ló pokùnso ni wọ́n á ní ṣe ló pokùnso pé ó pokùnso ni nígbà tó ta Jésù pé ó lọ pokùnso ni ní Acts of Apostles iṣẹ́ àpọ́stélì bá ní Matthew yé tanra rẹ irọ́ rẹ ti pọ̀ jù kò máa rí bẹ́ẹ̀ ó sì ń bẹ́ẹ̀. Acts of Apostles chapter 1 16 to 18 kí ló sọ. ẹ̀yin ará. ìwé mímọ́ kò lè ṣe kí ó má ṣẹ. tí ẹ̀mí mímọ́ ti sọ tẹ́lẹ̀ látẹnu Dáfídì. ní ti Júdásì. tí ó ṣe amọ̀nà fún àwọn tí ó mú Jésù. nítorí a kà á kún wa. ó sì ní ìpín nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. ǹjẹ́ ọkùnrin yìí sáà ti fi èrè àìsòótọ́ rẹ̀ ra ilẹ̀ kan. nígbà tí ó sì ṣubú lé ògèdèǹgbé. owó tán ló dálẹ̀ nínú Mátíù yẹn ó ní èrè àìsòótọ́ torí pé kò sòótọ́ ó parọ́ mọ́ Jésù ló fi gbowó yẹn ó ní èrè àìsòótọ́ tó fi lọ ra ilẹ̀ owó tó dálẹ̀ nínú Mátíù náà ló lọ fi ra ilẹ̀ yẹn o. nígbà tí ó sì ṣubú lé ògèdèǹgbé. Ògèdèǹgbé agbógun gbòòrò. ó bẹ́ ní agbede méjì.
ẹ máa gbọ́ o Júdásì wá bẹ́ ní agbede méjì gbogbo ìfun rẹ̀ sì tú jáde. gbogbo ojú ẹ̀ bá bẹ́ ẹjọ́ sọ́kòkùnso ni àbí ìfun rẹ̀ bẹ́ èwo la tẹ̀lé nu méjèèjì Júdásì ẹnìkan ṣoṣo ẹ máa wúrọ́ wọn à ń ka ìyẹn wọn ní kàtá yóò fi parẹ́ eléyìí tá a kọ́kọ́ ká yẹn náà máa ń ká òun sì ní gbogbo kírísítẹ̀nì àgbáyé gbọ́kànlé sàkámàdé bọ̀ kò wáyé wọn in John chapter 17 verse 4 John 17 verse 4 ẹ̀dẹ̀ máa bá a sí Hebrew chapter 7 verse 5 John àbí Hebrew 5:7 jàre John 17:4 ẹ máa gbọ́ o ká tó di pé ọ̀rọ̀ bá ń rárẹ̀ sí Jésù àbá ń fi allegation kan Jésù